chief Sunday Igbo ge bi won se bi pe igbe yawo ati pe kini abasepo awa ati chief Sunday Igbo chief Sunday Igbo je entirely ko ni peacemaker eni kan ti o n practice Islam latara ni alaafia ni awon eyan sira won. So maybe ti o se pe won tun na owo ara won si lori pe ki alaafia sa joba laarin awon eyan sira won. Chief Sunday Igbo je eyan kan ti I ma tore olore ni Chief Sunday Igbo aladugbo ti ni Chief Sunday Igbo o kan je Christian ni. So ni lojo ti gan ni lojo ti. So bi le babalawo ni lojo afa ni se akanda Olorun ni Sunday Igbo eyan kan ti eyan Olorun nikan lo le so bawo lo se da gangan. So en ti o ba sumo ko le mo iru eyan to je ko si le salaye pe bawo ni iwa re gangan. So owo nkan lo kan o pe ni nkan ti o da en ti ba n pe Sunday Igbo ni talk ko ni lakai eniyan safula mo ni ko ni lakai ngba ti o mo. So in to ba gbona lo kan wo sumo wo to ba gba mu wo o le gbona loju re to ba gba mu wo kan pe tutu lo ba. So iwa to ba gbe wa na ni o depend iru eyan ti yo je fun o. So eyan kan ni en ti mo le fi we na ni kanu awon to ti lo laya Nabi Muhammad sallallahu alaihi wasallam a pe ni Najashi. Najashi yi wa ni Habasha. So anabi ran awon Jafar awon sahaba o ran lo si ilu Habasha pe kan lo pe si Islam. So ilu ta si ran si o je ilu awon Yahudi pambele oba awon gan Yahudi ni to je Najashi. So won de dodo re o so fun ge awon fe wa jise nibi ni o pe anabi ni oni kan wa o. So o si ni kan wonu ilu kan ma se kan ta wa se lo nti won kan ma pe awon si Islam ko ko ni ba ko to je kan pada oni kan ku ni waju oni mo gboro wonu ilu kódà òun ló tún wá òun ló tún fún wọn nílẹ̀ ó tún bá wọn kọ́lé síbẹ̀ káyé lè gbà wọn àti bíríṣì pe àwọn èèyàn sínú Islam whereas Najashi yìí christian ni irú èèyàn bẹ́ẹ̀ ni Sunday Igbo. Kódà àwọn èèyàn kan wá láti Maka wọ́n fẹ́ wá kó wọ́n fẹ́ wá hájàmọ̀ àwọn èèyàn tán wá sí Habasha lọ́dọ̀ Najashi wọ́n làwọn fẹ́ kó wọn lọ Najashi ní kí ló dé wọ́n làwọn fẹ́ kó wọn lọ ní sẹ́yìn àwọn fẹ́ kó lọ sí Maka o le christian ni o yahudi ni Najashi yẹn o christian pambele ni. So ọlọ́run ó ní ẹ̀ lè kó wọn lọ ó ní ẹ̀ lè kó wọn lọ ok kí ló fà á ó ní ẹ o ṣe rí wọn yìí èèyàn burúkú ni wọn onírọ ni wọn ẹni tó ń rán wọn sẹ́nà onírọ ni wáyé dájú pé adébìlì onírọ nígbà tí ẹ ti ń pè ní aminu tẹ̀tẹ̀lẹ̀ tọ́ ọ̀hún ni la ẹ̀yin tẹ́ wá látọ̀ lànàbí kí lẹ gbé wá ẹ jẹ́ ká rí tẹ́ gbé wá wọ́n sì ṣí kùránì hàn Najashi wọ́n ka alukùránì fún wọ́n ka ibi ọ̀rọ̀ anabi isa fún wọ́n ka ibi ọ̀rọ̀ musa náà fún ni ah ṣé ọ̀rọ̀ isa ń bẹ nínú kùránì yìí ni wọ́n lọ́wọ́ ń bẹ. So kì í ṣe pé èèyàn Sunday Igbo ṣá èèyàn kan ní tẹ́ pé à lè téèyàn bá súnmọ́ ẹ lè mọ irú èèyàn tí Chief Sunday Igbo ti ọjẹ́ ọ̀kan tẹ bá wù yẹn lọ́kan ẹ lè dájọ́ rẹ̀ tẹ bá ń dájọ́ rẹ̀ ẹ ń ṣàlùsí fún ẹnìyẹn ni ó sì ní ẹ lè kó wọn lọ Najashi ni ẹ lè kó wọn lọ ẹ lè kó wọn lọ fún ilẹ̀ kan wà nínú lọ́dọ̀ ọ̀hún bíi kan ṣiṣẹ́ tà níbi ìran tó rọrùn. Ìgbà tí Najashi kú tí Najashi kú immediately lànàbì ń sọ fáwọn àtọ́jú ó ti ní mọ̀dúnà pé Najashi ti kú o for the matter of hope Najashi. So wọ́n ní kú mú àtúnṣọ́ lè alẹ́ yìí wọ́n sì kírun sí Najashi la. So látò gẹ́gẹ́ bíi tó máa ń kí wọ́n ti fóòkù tó bá kú sí ibì kan téèyàn ò bá mọbi tó kú sí àbẹ́yẹn ti kọ̀ fáwọn pé ó ti kú àbẹ́yẹn mọbi tó kú sí gan wọn ò rí gbé wá láti ibi tí ó kú sí tó wà nínú sharia islam àkọ́kọ́ ẹni tó kọ́ ṣe fún Najashi ni. Najashi tó wá ṣe fún yìí ìtìláfù wà lára nínú àwọn ọ̀rọ̀ àwọn afá pé kò gbà islam kó tó kú ẹnu pé ó sọ̀pọ̀tì ànábì ó sọ̀pọ̀tì àwọn sọ̀hábà àwọn jábàlù tánábì rán sí Habasha pé kán lọ kò sí islam lànàbì fi fún un ní recordation pé tó bá rí bẹ́ẹ̀ ń gbà ná ẹ sọ́lùwà yanni ala ahigun àyínà ó kọ̀dí mata Najashi ti kú nísìnyísìnyísìn nínú àwọn ọ̀rọ̀ kan tó ń sọ̀rọ̀ gbà kan tó fi ń sọ̀rọ̀ gẹ́gù pé àdébì mọ gẹ́gù
So ninu awon kan to prove imode wa le Muhammad sallallahu alaihi wasallam una ni iku najasi ene kankan o wa khabara re o kan so fa won so ba pe najasi ti kuni sini sini yo ni abasa o oya pendinde ka kinu si najasi ni ara iru eyan be ni Sunday Igbo peacemaker ni eni ti ma mu alafia wa laarin awon afa laarin esin ko like cheating ko like ke ma chance ni o le ku sibi ti o ba fe ja fun yan ni lori lai ri e Sunday Igbo yo ma ja fun oni sini sini sin ke yi soro na di ba mi eyan ti ko se royin ni Sunday Igbo olore sini Sunday Igbo o je nikan to se pe awon afa ni kini ke wa ma naru bi muri katili jawadi Sunday Igbo ni mo si o ma de
ye ma ko ni ma ni ra Sunday igo ko ni pare ti Sunday igo ko ni mo si o ma ni ye ma ko ni ma ni ra ti Sunday igo ko ni pare ti Sunday igo ko ni ma si o ma ni ye ma ko ni ma ni ra Aladisa Adeyema Baba Adami Nigbo Olorun to lesan asan ile san tore tore to yanju Aladisa Adeyema Baba Adami Nigbo Olorun to lesan asan ile san tore tore to yanju Aladisa igi afo mo ko se kanlekun ko se kanlekun eni ba ro kuro e rorun ni igi afo mo ko se kanlekun eni ba ro kuro e rorun ni igi afo mo ko se kanlekun eni ba ro kuro e rorun ni igi afo mo ko se kanlekun sama o fi tore ore ti ta ko pe ka de re bowo ba te sama o fi tore igbo ba te sama o fi tore ore ti ta ko pe ka de re bowo ba te sama o fi tore woni bolo re rin le ti woke ti woke bolo re rin le ti woke oro ibanu je ko ni ka tore bala re rile ti oro ibanu je ko ni ka tore oro ibanu je ko ma ni ka tore bala re rile ti woki oro ibanu je ko ni ka tore oro si sunday bu o ti ba de lai lai amen yo ma da fun yo ma da fun yo ma da fun yo ma da fun is a good peacemaker. Is a good peace. Olorun lo mo yen ti o ba ti baje. Oke ohun lo lo hang e ba bi otuto to ba. In ta yin o se ta yin o se lo mun se o. E wa ni Christian ni. Wa ni tog. Se tog le ni tin pa na ogun. Wa man na u. Bi mu re ka si ni jawadi. Wa la o kene li jawadu min al majusi. Wa la o kene li jawadu min al majusi. Ba ti mo le so legele se bi so e wa fun gbo e da wa se kale gan ni ka bi topic gan gan subhanallah bika obele so ta ma se so